tuni senior man give all of us one. O tuji de alope bazo. Ah, alaba mbi ala kejo. Tele tele sale ibaso. Ah, yet he got fear in his about to come and finish up as well. And yet he knew how I say. Okala, keep was you are laughing for a sad got up. A big was laughing for a basso. Okala, Oga, boss, biggie, la. Big boss, you love me, but I couldn't love a guy like you. I just want to see me like back at base. I took the job alone. I took the job alone. I couldn't love a guy like me back. I have to talk. I meet to me. I couldn't love a guy. Senior man, oh. Ah, just to love a guy. Oh yeah, Joe, Kato, Kato, Kato. Yeah, oh Joe, I love you, Joe, I love you. Hey, Joe, Kato, oh yeah, Joe, Kato, you know I love you. Hey, Google, Tama, Tango, hey, Kato, Joe, Google, Google, Google. Only more little money disciples. The body no you must show them who are bad. Ogala, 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 boss, Ogala. Oh, I tell you what's up, you know something. When it is bad, go good and look up. Hey, I'll go back. Here we are. Hello, boss. Hello, boss. Hello, daddy. What's the matter now? I'm not son of you. You're not son of you. Every foot you don't son of you, boss. If I say yeah, that I love you, I'm not letting you. I love you all about it. Ah, what do I do? Can I get my red or something? Can you hear me? Let go, let go. Otalenu, Ogala boy. Otalenu, lelele. Otalenu, Ogala boy. Fire some balls. Hey.
With all your friends and family. Ah, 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 ah
Ejesa. Ejo. Ejo eba mi enko ejo. Eje mami. Please, let's give them a round of applause. Eh, you go easy. Go easy, oh. Eh, go was you, I love you, Pasuma. Eh, you got Sheba, it was bar, oh my dad, for me, Muna was your Loro. Tell about the new bar record. Bile. Which is my jelly, was bar. Eh, you're the Ogala. Ogala. Ogala, the bar, Sheba, it was bar. Tobacco, whatever, ain't got Sheba, it was bar. O ti da fun e lo je be o 20 be lo wa to wa continue paso was back 20 be ni ire owo ire omo ire albarika o ni gbogbo e o confirm ni confirm la ga eba iya muluku muluku lo ba la gata lo ijo ti la gata wa nse gbogbo nkan ta awon eyan wa pe sinu ikorodu ta won awa wa nbe asi wa nse kini awa nbadun a ki se la gata ko be ni baba gba e mo bi so pe la gata mu iba La gata lo onji Eba Eh so muluku uluku luka ki today O wa ri la gata yin wa lo no bensa ni last potek la o wa wo leather season o po lorun bi ba si lo si oni tan lagbara olorun je ki je kini je n bero be Allah wa pa la gata ko la gata ka muri Eba Mulukuluka pesa tije lagata wan di anything wan jo sakiti bobo mo ani se o mo pe sakiti bobo ti won so yan lamide eyan temi ni be ni baba o wa gbo pe sakiti bobo eba sakiti bobo itakure olami olamide badosine bobo wa ni tawon yan wan pe o ni badosine ni gboro to o ma ki baba o wa mo pe mi afa ijebu ti mo sogun fun olojo oni ta pa malu meta ana kulo la be si bo i know the denge denge I know the post. My baby give me zikita. I want to sugar. Take one more push sugar ni. Sugar la. Eba. Bados ne muluku ulukulu a ntu lo mu. O wa mu ntu to. Awon eyan wa bere si ngbo. Awon ngbo sade. Baba. Wa ni ayin sade. Baba. Oko ne bere si bado si bere si njo. So mo pe sade ti won pe aya won afani. Je ko mo pe. Ana kula. O ba wa je be je ko mo pe sade bo bo gan ni lo. Sade bo bo. Olami ilukulu bo I know godi itakure baba bani ko ofa ofa ara ko la bani ko osumo waju osumo ara ko la ma sare ju ara ko la to gba pe iya duniya to iya du eba wadu mi buluga ola guluga la gata launch ita to wa di pe la gata wa nsi launch le ti mo je ko mo pe why be nna son bo ba ma ni record be o di bo se mo ni why be nna son je ko mo be ni why be nna wa eh olami ulukulu va ntu lo je ati setan be ni baba pa se wo fun olorun ejo turu olorun tinu wa ba dun lati wa mi lo na je ka pa se wo fun olorun be ni o da ipa awon eyan meti men on stage please are men on stage be ni eba e fun mi ni f sharp e fun mi ni f sharp emi mo command ala ina lo so be en tese ni o da wa mi command engineer la won bi o command Olibi je sha ye mi go sani do eh Oye le du ma we baba o Omo ya sha ba di gun mo ti bo yin de Ani da gun ba mi so gojo Ma je ji han si be mi ya abi mi ko o ti wo mo mi Olo mi la ka ye o ge ya to won sha ba le mo won na singa Ya dani ma ba sha le wo so to ba ti bo mi wa mujo o yi sha ba sha lo o yi e ko da ki so gun si ya sha ni won ta e gba ka di ti le mo so un lo jo so nfun
Kafa jule mo show lo jo so ku ko so mo rara ha de mi ko ma ba shiwi u ko ma go yo yiji na fi wo yi iwe ko ni mo se bi tun gba lu jo so logo e wa ri po lohun o ba ti ke mi o ti mo e ba re o Hello, people. I wonder you go. You could do my hello. I want to come in, believe it. No, Gulis. I wonder. My bomb, my bomb. Hey, my bomb, you call it for you. You got to be my bomb, my bomb, my bomb. My bomb. Ola anu ko ma gbo eyanju ni omi olu omo ma gbo mi ebe eh eje ta ni gun ja ba de gure ule sa ba yo eh egbo olohun won ba ti ogo o si won e ba de o won ba o mi ro aja bere bayi titori epo so ma olu abi tore owo oni do ka ko to ma po si Hey, hey, da da da, hey, come here, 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 I don't know. What's the name of the world? What's the name of the world?
ọkùnrin ẹ balẹ̀ lọ́ọ̀lúwa ọkùnrin ẹ bá èmi lọ́ọ̀lúwa ọkùnrin ẹ bá èmi lọ́ọ̀lúwa ọkùnrin ẹ balẹ̀ lọ́ọ̀lú bàbá ṣẹ́gun ọmọ ìwà tẹ́ bàbá ṣẹ́gun ọmọ tẹ́sí o. Ẹ jẹ́ jọ́lọ́ yìí bá ọ́, ẹ jẹ́ sọ́mọ́ lámàrà yìí bá ọ́. Ìgbà tí lè yà rọ̀ mi máa dó, ẹ jẹ́ ohun, ẹ jẹ́ ohun. Ìgbà tí lè yà rọ̀ mi máa dó, wá sí ìgbà tí lè yà rọ̀ mi máa dó. Lakata ko si spoke a meji ni bo lọwọ yi se ba so se bu mi lọwọ yi kebe a ti mo fun ji na so pe ikebe ni jaji ya. Sọ́nà mi bẹ tí o bá ṣọ́dọ̀, àtọ̀jọ́ orí mi wà ó ti gbọ́dọ̀ máa bá mi. Ibi eré ọmọdé, eré ọgbẹ́, àṣedáàbò náà sọ̀rọ̀. Bá a ṣe ohun tí a bá gbọ̀n, ṣàlọ́ bọ́ máa rán, àwa bí a mọ ohun ẹ̀ka máa fẹ̀sọ̀ ṣe. Ìtìjú ńlá wà ní o, ó bá a lójú pé pọ̀ sí wọn ṣe é yá. Gbọ́dọ̀ iṣẹ́ ti ṣẹlẹ̀ pa so. Iṣẹ́ ti ṣẹlẹ̀ pàṣẹ. Pàṣẹ oríṣi eré lọ ìṣẹ́. Ìlú tí mò ń lọ pàṣẹ. Èèyàn ti yan ìṣẹ́ báyà lọ́kọ̀. Àmọ́ ayé ara náà mi ọ̀gá tá. Pàṣẹ ọba máa fún ojú ti dé. Ìjayà ọ̀rọ̀ ti dé. Sínú ọmọ àná rẹ̀. Ọ̀gá wọn rẹ̀ sínú ọmọ. Ọlọ́pàá ojú ti bẹ̀rẹ̀ pàṣẹ. Ojú ti dé. Èyí tó ní sínú ọmọ ìjìbọn lọ́ba sọ wá. Èyí
tun ni senior man gi bo lo ba so wa o tun ji de olope ba so olope bi ele kejo tele tele sale yi ba so iye ti da fi ayin we se ba o te te kun ma fi shop aso ara okun le eyin ti mi lo wa orin se Ogala pipo si jura la fi bora e se ba la ogata e pa pipo la mi bora baso Ogala oga boss big la pipo si la mi bora kun la ba ka bi ola bi a je ko si mi la ba ka ba si a tun pe joba le a tun pe joba le okun le ra oba ka ara obi baga iya o ti ta o imi tun e okun le ba so a senior man o senior man senior respect in awu ji wala la ba ga mi ala bi o ni bi sha bu che ye ku le ra o ba ka senior man o dori pe ise ye wa ku bo a da da ma se ise ye wa ku bo ku le la ba ga mi ala bi o o ke so mo de wa o ke so mo de wa o ke so mo de mo baba si omo dogo ni inu oro mi ba so agbari ni wo ami ko daru ja lori re ni be ni epo o ma pa o le ba mi so ti emi ni le ri ba ko ko ti le si o pasuma o da o omo lo Oje alo mi ko ti alo o ti ani ga ko o ni ga wa ki o ji wa e ba wa si o mo so Alajiomo alaja jiba o eh baba alaja wa so alabio ya baba alabio ya oya bawo sawo ejiwa awon oloya bo baba baba owo oloya bawo sawo
ọmọ ló ya bọ ní ilé ìbàṣọ ilé ló ya bọ ní ilé ìyàlàgbọ òbíkí ló ya bọ lọdọ mi bàṣọ èrè ló ya bọ ju bọlá àlàgbọ kí ni ya bọ sẹwọ ìyí bọ owó ló ya bọ lábàdà bàṣọ èrè ló ya bọ ju bọlá àlàgbọ. Alàbìnrin o ibà ṣe ó rẹ ọ̀gọ́tọ́. Àwọn ti pàṣẹ sọ pé ìwà bá wá ká sọ́rọ̀ jù lè jẹ́. Àwọn ti pàṣẹ sọ pé. Bọ́ wọ́n ní mo níwà tuntun. Ilé ìyá ọ̀dọ́ pa pàṣẹ oníṣẹ́ sọ fún ìpọ̀ ọjọ́ máa lè pọ̀ ni. Sínú ọmọ pàṣẹ oníṣẹ́ sọ fún ìpọ̀ ọjọ́ máa lè pọ̀ ni. Pàṣẹ oníṣẹ́ sọ fún ìpọ̀ ọjọ́ máa lè pọ̀ ni. Èrè sí Stockmash. Ọjọ́ kẹfà oṣù kẹta ní wọ́n lábàṣẹwọ́nà ọdún 2016 ìkòròdú tá a wà lọ́rẹ́ ìlú ọ̀gá ayé ibẹ̀ láà ń yọ torí làgàtà ṣọlá kìtúndé ó ṣe tí pírímìà yìí bọ́ ó yà bọ̀ lákọ́lé alábí ẹ̀rọ ọ̀gbẹ́tán. Àwọn èèyàn gbẹ́ ní kálẹ̀ o. Àwọn èèyàn gbẹ́ ní kálẹ̀ o. Àwọn èèyàn gbẹ́ ní kálẹ̀ o. Ṣọlá Akintunde alias Làgàtà lọ́lẹ̀ yìí. Ṣọlá Akintunde alias Làgàtà òun lọ́lẹ̀ lẹ́yìn. Òun yàbọ̀ tó bá jáde ẹ̀rọ ẹ̀wò ẹ̀tọ́ jù ẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ níbẹ̀ ọgbọ́n bẹ̀rẹ̀ níbẹ̀. Àwọn akọ̀ tó gba ìtọ́ ń pọ́rọ́ tó ṣe náà wọ́n sí náà bẹ̀rẹ̀ níbẹ̀. Ọlọ́gbẹ́gun lè la bàgà mi ọlọ́gbẹ́ kí ni ọ máa ná ọrẹ o alábí owó oògùn àtọ ọgá ńlá ná ọrẹ o tó tó di ìjọba ìjọba ná ọrẹ o alábí sí ni ọ máa ná ọrẹ o sí ni ọ máa ná ọrẹ o. Ọ̀pùtà síbi sí ṣá ọ̀kúlẹ̀ rà ọ̀gbọ́n kan alábí ọlọ́kọ́. Ṣọlá Akintunde ọkọ oríire torí ẹgbọ́ àwọn èèyàn bẹ̀ nígbà rẹ̀ gbogbo òkòdú ló ń bẹ níbí gbogbo èkó ló ń bẹ níbí báyìí báyìí ibi àwa yìí gbogbo èkó ló ń bẹ níbí báyìí báyìí gbogbo òkòdú ló ń bẹ níbí bá a ṣe kọrin lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo national ló ń bẹ níbí bá a ṣe kọrin lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo wa prodom super akunle labaga mi alabi wọn bẹ níbi bámúbámú gbogbo bọ òsèkó gbogbo ọdọ bẹ níbi wọn ní rẹpúsẹ tẹtí ibu tiwọn òkunle ra ọgbọn kan ẹgbọ bàṣẹ lọmọléwé tọjá ikọ àwọn sítúdẹǹtì tọjá kíkọjú nínú léwé wọn bẹ níbi bàṣẹ lọmọ onímọtò tọjá kíkọjú lẹnu iṣẹ wọn bàṣẹ wọ́n bẹ níbí bá a ṣe lọ́mọ onílẹ̀ tó jẹ́ pé wọ́n gbọ́ wọ́n ń jẹ́wọ́ tọ́lá kíkanjú wọ́n bẹ níbí báyìí gbogbo ilé ló ń bẹ níbí ogún lè lábàgà mi àlàbí ẹ̀rọ bá a bá wá sí ẹ̀rọ ọba parí. Thank you.
ori ori re o ko ju ba so mo du oda si ko mi ni abi o se ba yi pe kokan mi abi iba so le lo lo se jori be ah ibi te mi do si o ni pe awon lere kan ji wa lati jo to ti bere ise won to ti re ni wa wa se iri iba le mi do si lati jo ti ti jade bazo lo tin lo soke kunle la baga mi alo fi rin lo eh baba sia senior man o re o na bi baba da senior man o re o ba wa sira o eh e ka bo siri ata pa ani mo le ru ku ni disciple te ba ri mi aye ba se te ko apa woni ro kari so da so ke mo da pa oganla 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 bos oganla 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 bos oganla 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 bos ayi joba so o je ka jori ninu ayin o o je ka tete master ba chata lojo labori re mo ki so to bi lori ka ti ti ko lo tun sa ba do tun ah who me I myself mori wo tun e do ju da ba e wa lo ah e to mo to mori mo ni bi fun lo ko ma so lele se ma ju gogo miri ba awon ti ma ba so ajiwa dawo ti go yi wa ti wo pe mi lagata ide won mi ato o sala o iko yi ato o ti ti gogo sai koin ade pako ori mu ami ato o wo ta ba di mo ni wa ti wo pe o ni ah o kun yo ju le ta ori o ogile jule ta oriyo ko se fe da lo lai sa yiri lai sa fomu temu omo je la je saye ku o tun ni ore ni to se ba wa si agba ijoba no eh gboro o asore kiri o se o tun je to lo ya la ku pe ni ni mo la lo da ga ja asore eh so yi wa wa ta ta ni ile aye yi la se ebe yes oko ta mo ke ni e o
Deli. O ku die. O ta ma ta ji bo la ba so. A ti record ta ma ta si ta kun le la ba ka mi ala bi.